Olúwa dára sí mi ó kú ọdún o, ọmọ Olúwa ṣeun ó sì kú àṣeyẹ, ọmọ adẹ́rìn sálámù ni ó gbéranlẹ̀ kó dìde o. Ọmọ nìyí ọmọlẹ́yẹ, ọmọ nìyí o ọmọlẹ́yẹ, Olúwa dára sí mi kórí jẹ ògo. Bá gbé ọ̀làhùn aláhùn aró, bá lùkọ́ aláhùn aláhùn osùn, bí lẹ́kẹ̀lẹ́kẹ̀ aláhùn àsìláhùn kẹfún o. Òṣùpá akéwì mo tún ti débi iṣẹ́ mi o, mo dé nítorí ọmọ lọ́jọ́ bí òní o. Olúwa dára sí mi, ọmọ Olúwa ṣeun, ọmọ adẹ́rìn sọ́lá ṣe bẹ́ńlẹ̀ ní àbúrò òde. Òkú ọdún òsìkú àṣeyẹ, bínú ilé ló bá wà ní òde o, ẹ̀ǹkùlé ló bá wà ní òde, wò yàrá ló bá wà ní òwò kọ̀ọ̀kan lé. Ọmọ adẹ́rìn sọ́lá náà ni mò ń kí lọ́wọ́lọ́wọ́. Bẹ́tí ẹ bá ń já o, bẹ́tí ẹ bá ń já mo ní kó o mọ́ mi kàn rárá. Ọjọ́ bí rẹ tó dé náà ni mo ṣe kó kì í rẹ, kí n lè bọ́ délé àwọn bàbá tó bí ọlọ́mọ. Mo ní kí n lè bọ́ dé pọ́lọ́ àwọn bàbá tó bí ọlọ́mọ. Àṣẹ ìsàmọ́dún o, ọmọ wọn ló ń dó mo ní kó gbéranlẹ̀ kó dìde o. Kó wọn máa gbọ́ wìrìwìrì ọ̀rọ̀ lẹ́nu mi gangan ni òní kanjú kú o. Wá dàgbà wá dògbò lágbára Ọlọ́run ọba, a ò ní wọ́ọ̀tì láàrin ẹgbẹ́ o. Dára sí mi, a ò mọ̀ ní wọ́ọ̀tì láàrin ọgbà lọ́nà Ọlọ́run ọba. Ikú ọmọ níjà ọgbà lọ́wọ́ wa gangan ni ó kú ọdún òsìkú àṣeyẹ. Mo wá ní kó gbéranlẹ̀ kó dìde o, ó di pẹ̀lú àwọn bàbá tó bí ọlọ́mọ. Oǹdó ní ìṣẹ̀lẹ̀ o, Ejìrìn gbé ní yàrá àlágbẹ̀ èdè ọmọ Arẹ́yìn jájá ogun Ṣẹ̀túndé. Oǹdó mẹ́bẹ̀ lẹ́yìn oníjàjá mọ́, ọ̀jàjá ni wọ́n mọ̀ pé ìbòdò ọ̀la alágbẹ̀ èdè wọn kì í tẹ́wọ́ gbowó. Wọ́n pẹ̀ǹdálẹ̀ kí n máa lọ ire mọ̀gún mo ti ń bọ̀ ò bá mi mọ́ kọ́ wá, bí wọn náà bá ń bọ̀ ò bá mi máa dá wá. Torí tọlọ́kọ́tàlá dání yóò mọ̀rọ̀ lọ́nà oko. Ejìrìn gbé ní yàrá àlágbẹ̀ èdè ọmọ Arẹ́yìn jájá ogun o. Ìrèmọ̀gún nìyí o, ọmọ àwí ìṣẹ̀nà ń kó kí ilé àwọn bàbá tó bí ọlọ́mọ. Ọmọ òwúlẹ̀ wúwo o, ara àlágbẹ̀ èdè ọmọ àwọ̀rìn ìtúrí irọ́. Ọmọ rọ́wọ́ o, dára sí mi, ọmọ fínà Èjìtọ́lá nìyẹn ọmọ adára dọ́ọ̀kìn. Happy birthday to you o, dára sí mi, ọmọ Olúwa ṣeun tí sọjọ́ bí lónìí mo wá kí kórìjọ pẹ́ láyé, kó dàgbà kó dògbó lágbára Ọlọ́run ọba o. Olúwa dára sí mi kórìjẹ ògo.